Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you. Topic ti baba he mo fa fun mi ti won ni a soro ba isi dada Allah kilesi e njo da bi oda bo ba wa da kilesi e akiramakum al karim ati daun ati bere ati bere ati daun gbogbo eni menjo koyi Allahu akbar iya wa awo ko se rile je gbogbo awon obirin tem ba wo kaye re oda kaye amo re oda kali kama re o si da ma sha Allah ese wo ko si ya di ni wa ese fi han pe yin le bi wa be ti bi ba mo mo fa tan le bi mi na tele won be ni e wa bi mo mu yin e bi tele mi mo mo fa on si ni obe lodo won akiramakum al karim olon jari yin pe ami ami iya po le iva gan iya po erisirisi o je pe ni baba e mo bo fa npe pe yin le bi wa Allah ngba won da ni ese fi yo yi ese pe si ta pe yare ese fo mo so kai iya wa aya kan be na alquran e ja ke ka ma lo orin wa o gbe nti o ba mo tun aya un tele yo ti gbe lo baba e mo fa lai mo yi naam amon fi joko yi da mo lo ni kilaya na gbogbo ntan ke fe lati le ri aya theory ni ونكالي براتيكالي الله أكبر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم انت نسنا إمام بسم الله الرحمن الرحيم أبا كبيسي انت نسنا كبيسي وبه نستعين رب زدني علما ما يفعل الله بعذابكم ما يفعل الله بعذابكم إن شكرتم إن شكرتم وآمنتم right. وكان الله شاكرا عليما أما قلنا القرآن يتمم ما أبقى جلنا تواجه كوتي لو في سيوانو ما شاء الله تبي نفي جاي انت ناس انا مفسر ان شاء الله بني تو جاتين جاي انت ما جاي مفسر لو ري كو سي مفسر كان تي ما كيري كي بي امي يس كيسه با وانا ان كيري كي بابا ميجي لاسيكي awon kan yan tesin awon kan yan ti ma lu bẹni won pa koko wa le fesin ni bi ma lu oba rin lo ko si nti oje okay ma yaf'alu llahu bi adabikum se ti ma lu la wa yan ti ma lu la wa yan abi kan rin ki se mi nikan mo yan ah ah en nikan ka wa na tele yin baba mo fa nko awon da yi in shakaritu wa amantu be so wa ja wa kana llahu shakiran ali بابا تفسيري كاك بيتا كوا فومي نعم إلي آي آي
ẹyin yawa dákẹ ma sáré yìí ma dákun torí ọlọrun ẹ ma sáré yìí ma dákun farabalẹ àti farabalẹ iná ni ọlọrun jẹ́ ní baba kábíyèsí pẹ́ àmì àmì ìyá kan ní ma kọ́kọ́ débi ìjókòó ànábì musa aleyhissalam oní ọ̀tẹ̀ ni a bá parí ìjókòó tán oní ọ̀pàlẹ̀ máa ní yóò dúró palẹ̀ mọ́ kó tó lọlé wọ́n dé bá ń bẹ̀ ni wọ́n sì fi ilẹ̀ síbẹ̀ ni allah ní ìyá náà allah akbar kò wá sígbà tí musa parí ètò kan àbí ìjókòó rẹ̀ tí ìyá náà ní sunkún lọlé kí ni wọ́n ń pa lẹ́kún àwọn bí ìyá náà pé kí ló dé dẹkún wọ́n sọ fún ànábì musa pé ìfẹ́ ọgbọ́n sì káyè àrí ìmí àtọ́lọ̀ ni allah musa lọ́ba mi tó ní èmi tó ọ̀fẹ́ kí n gbọ́ sí lọ́ba mi wọ́n á ọfẹ kí n dá sí ni allah ó níbẹ̀ ni ọlọ́kọ̀ mi bẹ nílé àtẹ̀mí àtọkọ mi àbá tiẹ̀ jẹ́ rí káì àmọ́ síbẹ̀síbẹ̀ àníláàrí subhanallah àkú olójú kan àbá tiẹ̀ jẹ́ rí àmọ́ síbẹ̀síbẹ̀ àrọ́wọ́ kìbọnu la ilaha illallah síbẹ̀síbẹ̀ àbẹ́gbẹ́ pé káì ó ní sọ́tán ó ní hìn mọ́sálì ń bọ̀ ọwọ́ gun kí n tó rí sí náà ó ní wọ́n ọlọ́run ó ti gbọ́n tí ìyá ìwé ṣáájú kí n tó máa rojọ́ à ń tàgà níyì ó à ní tọ́fṣẹ́ gbogbo nǹkan yíyọ sí ọlọ́run ní rẹ̀ musa oníhìn ẹni rí làwọn méjì lọ́dọ̀ mi ọkọ̀ ìyá yìí sì kọ́ àsìkí àmọ́ méjì lọ́kọ̀ náà ọkọ̀ àsìkí ó sì kọ òsì méjèèjì ni ó sì lò ọ̀kan wá pọ̀ jù kan lọ àsìkí rẹ̀ tọ́kọ̀ ó lò ọgbọ̀n ọdún ni òsì tí ó lò ọgọ́ta ọdún ni káì èmi ọlọ́run wọn fẹ́ kẹ́ jìyà kú mo fẹ́ kó kú bí ọgbọ̀n ọdún tí bàbá ni ọba kù láyé ká tó fún lásìkí kọ́ wá gbádùn kú musa lọ́dà gbọ́ bàbá náà ọdún mẹ́rin lọ́kù tí ó lò sí ọlọ́run gẹ́gẹ́ bí àkọlẹ̀ tọ̀dọ̀ tí a ní ó sì kú mi kẹ́ bí 160 tí ó lò sí mẹ́ yà fọ́ àlùlá òbí àdá àbíkún ìṣàkárítún ìṣàkárítún wà á. وكان الله شاكرا عليما بابا كابيسي اولون جاري يي بي امين امين موسى با دي اوري لي پوكو ري وا وني كان كو غبا بو يي و فو يي لسي پاپو ني اوكو دي اولوا مي ني سو فون اوپو يان اسيكي او سي يان او سي تو اما اسيكي ري اوپو اوپو دون لا لو اوپو دون لا لو او سي اوگوتو دون اون كونلي ني او با مي وا فا كو او سي سورو tọ́ba dìgbà tọ́ba kú bí ọgbọ̀n ọdún tọ́ fàyí lẹ̀ ọlọ́run ọkẹ́ ọkọ̀ gbádùn kú inú ọkọ̀ bá dùn ìyàwó ní má dùnú o má dùnú o kò sí dùnú kan fún ọ ẹ̀dá kẹ́ má gbọ́ tiẹ̀ inú rí ọdún o ní tẹ́mi bá sọ yìí ni ẹ gbọ́ inú rí ọdún o àfa wa inú rí ọdún bẹ́ẹ̀ tí ń wo yìí o ẹ máa ń tẹ́ni rẹ fi lè dùn ẹ gbọ́ òun wá nísìnyí káyì sẹ́mi pé òun lọ́kà kọ́lẹ̀ méjèèjì ẹ sẹ́mi kẹ́ ẹ bá ń bèrè tèmi tọkọ mi nìkan lè bèrè bó sì bá dẹ̀ mi ọmọ sànú ẹ̀ má dàlà ẹjọ́ wo ní lọ́gbọ̀n ọdún kájọ gbádùn nísìn ṣé gbàǹbá tí wàá di kẹjẹ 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 àbí tí ń tí sí láyé bá tí yàyí pa mí kú àwọn ọ̀rọ̀ ọmọ kékeré kan tí ọmọ bá mú gbá lẹ́gbẹ̀ẹ́ nísìn ni kó wọ́n náà máa dé. Akiramu Kumel Kerim. lọ́ba sọ wà ní musa pé tọ́ ní tíyàwó mi wí hun náà lè mọ fẹ́ yàyí pọ̀ àmàgbàtà lù láyé musa sì lámọ́lẹ̀ fún pípẹ́ báyìí wọn ló kù tó ló kọ̀ lámọ́lẹ̀ fún káyì àfa yìí ọlọ́run bá fàṣẹ sí bàbá má bá fẹsẹ̀ gbáyé pẹ̀ yóò sì dòwó wáwò tábà bọ̀ wọ́ gí báyìí yóò sì dòwó ìrọ̀rùn ti dé bá wọn láàrin oṣù kan wọ́n ti di mọ́tí mílíọ̀nìà wọ́n ti ra ànúgbà káyì wọ́n wá ń kẹ́ ìníwá wọ́n ń kẹ́ lẹ́yìn bàbá kábíyèsí bẹ́ẹ̀ ti ṣe ẹ̀ mọ́ sí bẹ́ẹ̀ lọ ẹ mọ́ bá ti yín lọ bàbá ẹ dọ́ta ẹyin tẹ́ ẹ dọ́ta mọ́ ẹ sá ń tọrí ni. ìran mẹ́tẹ̀ẹ̀ta tó ná sóore fún àwọn náà lẹ́ ń ṣe fún ẹyin àkọ́kọ́ lẹ́ni tẹ́ẹ̀ṣe fún tí ó mọ̀ bẹ́ẹ̀ni ẹnì kejì lẹ́ni tẹ́ẹ̀ṣe fún tí ó ya bùtùlù bẹ́ẹ̀ni ẹnì kẹta lẹ́ni tẹ́ẹ̀ṣe fún tí ó mọ̀ bí wẹ́mi yín káàkiri. yes bẹ́ẹ̀ ọba fẹ́ràn yín ẹ̀rọ mọ́tò fún. bẹ́ẹ̀ ni tí wọ́n wà sí ipa rẹ̀ náà yóò kàn bọ́ sẹ́nu àjàgbé ni. ọlọ́nu wọ́n kàn bu sàárà sẹ́ràn lẹ́ ọ̀tán tọ́rọ kùrì òsè jòkóó ẹni ó bínú èèyàn kú wọn jòkóó rú ẹ. Akiramu Kumel Kerim. afa àtọ́ga. aransọ́rọ̀ wọn mọ̀ báyìí lọ. àmì àmì. lọ́wọ́ bá dé ní bá ń kẹ́ nígbà ní kẹ́lẹ́yìn
iman saru yan lo gba yo sanu muslimi yo sanu geferi eni o le wa eni ti o le wa eni o fe musa yo sanu en ti o fe yo sanu e kai en tin binu re yo sanu en tin fera re yo sanu e allah imbati e lo imbati e lo ya wa ya dini ti o no daughter mo una sa imbati e lo ni ere lo de yi ere se nbo ni ko ti de insha allah ere to nbo ni ke de kai amen e ba gbo tuma ya yi hmm e won ba lo be fa ogot odun se popo odun la agreement wo beni 60 years owo yo tan allah ah 70 owo yo tan subhanallah awali ba musa agreement awa tolorun ko se se pe torun loku ten tari sia ko si pa tin lo talikia mo ko mo taye kai musa ba gun ke turi sina o ba pe olorun to ri olorun leni tinu re nbaje ah ah nu olorun o so mi da ni bi okuro ni ah wo lo fa agreement ran mi won tin lo koja 70 won tun wa yi kai Olorun wa so fa nabi na lo Qur'an ni en ti o ja pare esi ta fun Musa njo ni Qur'an ni aya rere Allah ma yaf'alu Allahu bi adabikum ma yaf'alu Allahu bi adabikum ki lo da fe mi Olorun tin pe ni o ti ni ko ma ni ma ma yaf'alu Allahu bi adabikum kin je yin ya ke denu ka fa ke denu ani le pada ke mo ri ba ti se mo ke mo ronu igba se ask ti mi lo fe tan mo fe wa fi ti yin kun temi na bi kini ma yaf'alu Allahu bi adabikum in shakaritum o wa ni shakaritum beun nigba temi olohun se fun yin mo na wo se yin pe egba in shakaritum eyin wa more e wa ti e mo tan pe ni iya e wa n bo iya ku lara won ti ya nje kai in shakaritum eti jiyari na ni ndamu wa ni Kwara State abi Nigeria kini gan baba fun yan loye to pe e fi lagbaja sipo gomina ni abi president ni eni ya nje ri lo e kon lo ba beni to le ka irisi ya mejo ti kesa won ti tin pori lu egbo tan lo tan bo tele kesa won eni to le ka irisi ya mejo le irisi irisi ti odora won beni awon ti oto yawo ton mo tan pe niya awon ti won pe niya afa dada akiramakum mali karim e ma ja lo be yun ka shakaritum wa amantum e won afa yi in shakaritum eyin wa mure e mure e wa nawo si mi olohun pada toro gbogbo en tin ba nawo taliko olohun olohun ni nawo si pada allah in shakaritum gbogbo en to ba da fun to nigba tin si wahala tani mori e file yo pada fe ru pe to ko nje yen in shakaritum gbogbo en o da fun ti o da fe lu mi lara re o pada afa ko ni pada da fun omo kan yi na ni in shakaritum afa yi be eyin wa mure e wa nawo ke bi o ni pe nikan wa amantum e wa nigbagbo pe afa yi in te se so de mi olohun ko danu wa amantum olo ni wa kana allah kana allah shakira shakira alim baba tu keu ama ke wa kana allah shakira eh ya wala se latu e pe naam ha ala se latu ni yi ah te yi la eyi la mo sa si tu ni life ngba ba la se pa nbe la rija ngba ba yan masala si to ni o te ku la eni o wa ba ndi o sa kiri wi fun baba ka bi si to mo wa allah wa kana allah shakiran alima eni keji yin nu wa kana allah shakiran alima baba ka bi si baba tu wa kana allah zakiran alima awa pe olorun na oba ti dupe o si meni to won o dupe fun a kewu latu afa yi baba itu ma re gangan ni pe kana allah shakiran alima oba ti dupe le melon abi mi re jo kese bonu wow emi re jo kese bonu bi wo lo ba le si daada ni bi mi olorun ni ya ma si wo ma na e ma fun o wo ma se e ma so le sa allah bi afa yi baba bi wo lo ba le na ni bi mi olorun a jo kese bonu wa kana allah ira musa le so fun shakiran alima le so fun le to le mi rejo kese bonu wa kana allah shakiran alim o ki mo so bo opolo pe eyan kadara nbe e gba gbola se olohun wi ko ni katakuti e matakuti yes matakuti ba pe nbe otan matakuti ndolon ba ko to se ah olohun fa alu le mo yuri ru ni beni o le ko aimoyin to ko ti o se ti o si ni si wow aimoyin to se ti o ni ko wow baba se nkan mi ti o sinu akole amaleko ni alahu subhanak e to se fun lagbaja yi o sinu akole todo ti a olohun hun la yu se alu amma ya faalu wa hum yusalu e ma ko ni be ke mo se se bere lo mi o akiramakum alkarim
wa joko ti ka dara e jo joko ti o le koko pare wow o si le ma pare ko mo wo na kilo kan oba jo se nkan ti oni wo ka dara is aseni ma pa is a arada allah is a arada shay'an ayakun la u kun fa yakun o ri be yo si ma ri be ko si toke oko oko abe ka dara na ngogo e wa eyin ori bi iyawo ti kole to kon se me gadi yes ka dara ni eh ah ka dara ni hun eh yawo kole oko wa nse mi gadi nbe lena o baba bere pe awon alaja ngo assalamu alaikum tata ni e emi ni emi abra sak si o si awon alaja lo wa ri won ti pe won tele a ti jo so latana e ni sun won sun lo eh e lo ke pada wa won sun ah awon na won ni nwa be ba ti le du e ma lo yawo tun wa da alejo baba ji eh baba baba junior eh ta lo bere mi lekan omo kan afa kan olun jera sak ya wi kilo kere o wa da o ti lo mo lo sun ni eh Ah junior. Na. O gborun are. Ah ah. Se wo lo ba nko le. Eya se bere mi to ni mo sun. O ji ni won down na. Wa kana Allah. Shakira. Shakira ana alima. Wa kana Allah. Shakira alima. Baba ke bi esi. Baba. Olorun de Musa le so fun. Pe ajo kese bonu. Aje Muhyiddin arojo waqil lil muslimin ahlan wa sahlan gugu of land olorun gugu adu ati bayi muslimin mashallah of land you are welcome afawa baba olorun jari yin pe amen ire musa le so fun ola jo kese bonu e mo ni olosi ogoto nu ko lo mo eh eh ko ma nan kini mo fun be mi baba le fun ni bo lo ba le na ni ajo kese bonu eh eh iya wa ya di ni era kun fe ke gbon kan emi ni de ma gbo temi ni ni ke ma gbo wala tasima eite nse ese ni nde bo ni keti de nde bo ni keti de aro mo domo yo to de loju yin amen fala hakimun kini professor wi ikana professor ojogbon on al ihsanu yunkin nufusa yunki nufusa da da te ngo mama ama fo emi inu yi clear ani eyin mo ben beri ba fo yi ero siyan ri kai mo ba ku die ka to ero siyan ri o ke yin mo e gba pe ni keke le se yin afolohun o kan omo yara to ni mo ti oni baya oni baya saro yi lati kan ti o je ngbadun ya daada wa kana allah o ye ki le fa ni re loto do je ngbadun ya fa Shakira ana alima. Eh ni lala se pelu gulo do. Wa kana Allah. Shakira alima. Yawa. Al ihsan yunkin nufusa. Dada ama fo emi mo. Eni. Ko sin to je mi re odudu ori dada se ni. Be mi re ba do ti lo wara re o. Eni mi re ba do ti oni se dada layi. Subhanallah. Wayasidu limahabbata wayasidu limahabbata afai baba dada ima lekun ife kawo yan ma fe riyan ni awon yan ma fe o awon yan ma fe o iya din ni lotun iya din ni losi dada ten si en si dada pupo e wa losu ti kai e to abere awon security afa to ga aran so lawon oba yin iya yo to abere awon security awon wo tun security afa akramakum li karim awon kan be security ni won okay bi awon wo awon ma so yan lowo lesin ah be ni baba kiyan ko ire won alawon wa die en so ni en so ni won ma fe won ma so yin kakiri ona to gba da fun mo fe mo in to won se ti ekunu ko si wahala ise lohun na wahala re kankan ni yori o da be ye o ma re kankan si ni jiyan e si ise ni yun na ye o gbe n to joko soju kan ti ma fun yan resort loju ese subhanallah Eko rire o. Alhamdulillah. Kilo sele. Alhamdulillah. E den wo je kini? Allahu Akbar. Kile gbo. Naibi. Nol ke kile ko koma si. Eh? Masjid an-Nur. Masjid an-Nur. Wallahi Olorun ara fe nsa fun. Ora fe nsa ogba yan loju ni. Ha. Wa fa mu ni eyan melo ni wa nwo se. Ya kudi. Wa si melo ni nse. Ya kudi. Anu Olorun ni. Wa wa die. Ah ah. Die jare. Ah ah. Ntie. Eko rire o. Alhamdulillah. Amira. Amira wo. Nibe asalata won ya lagbeja. In lo maka lonu yi. Ale e lo fun. Ah. In ni lowo wa yi. Oju ese na nyo mu di so ti wa. Esi re nbe nto si.
subhanallah e ma kesu gbogbo on ya to ba da ba un laye ko ni woran omo re lara re rasulullah oh e ma ka e ma daro re ayo ni pe to mo re ti dada ba ba nse ru e ni ojawo be ni ya to bisi elu ya ni ma se yin awon fa wo le npele to po si awon fa lo wa yi ko so wo odo mo te melo to je yan ko si ka si ri ti wa so ba na kai to ko nu ko bodu e to wa ka bale sinu won ni fa gbo be ni bi ma mo fa ba yo si gbo aye won ma ke mo fa debe be ni Barojo ba debi kan won gba ko debe. Ben. Bawo mo mo yi ba debe won gba ko debe. Yes. Bawo agatu ina ba debi kan gba pa ade. Yes. Bawo ti na ba debi won da mo pe yan da mi yan. Amo mo ko mo lode agba ko lode won. Awon yan ni duo. Wow. Eleri igbo omo ti fo yan ngo. Kaluku ti gbe ro. Ita mo lo da na won da. Mhm. E lo ja won ya ipe la ni yan ri. Owo ni kankan nefa. Aso ni kankan bu yan fa. So boni wahala ton se ko to polo yori e bayi. Beni. So won fi ofo obede aye ni. Le. Dada ton lo soti. E wa wolo tin face lati yo yi. Won sore ta ma wa die. Won wa koko ro ta mo se. Ko se bate di kankan ah o gbagbe ni. Lo flashback. Kai. Olorun de bo ni kede. O sun kunju be lo. Insha Allah. Wala tasma. Mo fi so kun baba bi wa sisare. Baba yi won mo fa. Ta ma gbokun ni sisare. Wallahi ya ni be de topo won ju Olorun ni won na nti wa mara buka ma di nuka ma kidi ma kidi la tuka en Olorun ba se rorun fun ta ba gbe omi sisare ko to ke mara buka ma kini kan ona jina loko face and panel bi marun kan la ilaha illallah wow akoko njo ko face ni pe kini atoko so ko re ngba tan gbe oniyawo gbengbe ni gbengbe iyawo afa iwura yin gbogbo en to hoko le mo to si ri han eba won ni jo da fun baba da fun o fe mi o ko ki ma bo o si si se eh oboko re ku ni afa yi gbogbo en to ran gba nu foko re toju nkan ko e be o si si an ko wa boko bayi lo do orugun e yo afa yo ke wallet ba do bayi to won wa de be yo wa start moto yo fa batiri won si ku tayo toju o leri ko jo kini aha ala mo si te mbaka ma sense o ne le di kankan se lohun a ba lo Indodo ti e yo tun gbadun gerere aso kini oko le baba ti start moto ti e owo kini o daun o na ro ni o de ni afi ko mo ti ku na e ku yo mu mi gbo na baba e bombe o kan panel mi na yawa ya di ni olodun jari yin pe ami panel le keji kini atoko sa won ibi oko re allah won le oko mi o fe ran mi ko je tuntun be ni eri je ki o ti bere yes ko si ni pin leri re popo bi to ba ko wole oko ti won ba han le mo bere won han laarin wow yo re mo ko so ni bi a ba ni jo omo loko bokori ohan iya kori ohan beni bi akori ohan aburo kori ohan awon ebo kori ohan awon bi lo fuju re ri kai ona lo fe gbegba iya e won pass bi gugu e alhamdulillah awon exam je ko si ngba te dile oko nu e wa pass gugu e ninu e to ba po o ba bo mi eleyun won gbe panel awon afa awon omo ti ya re gba so da bi to ko re gba so do omo egbon ti o si omo aburo ti o si omo ku orun omo ku aye ti ya re gba sodo ti baba re gba sodo oko re gba sodo ni kini yato ko si won bo lo nlo won gbogbo ni fo mo ku orun si wahala omo ti en ben bi ilewe to da o fo mo ku orun si public school afa yi omo ni oko de iso laro kutu e ba gba ni mo wa lo si de baba e mo fa te ba gba ni iru ni be mo na wa lo si de iyo sele alaja iba naam alaja iba do lohun olohun olohun baba la pe ali mo pe fa lati e pe pelu ogun olohun leyi ta n ba lo yi asile pa ni pe ka pada pe a pe ki lo ri mo tun rayo ko yi ni be ni omo boda re be ni ha esi to won lo ise lohun o ha o ise iya laya se o ba ja won ni moto omo ti na omo ku o alapa ke omo ti o le se nkan kan bo tin lo omo lomo yi o da jibike na mo se bo wa soro re ni oro ri mo so oro ri ko dara omo bi ya re ti de ni omo bo ti bi emi e gba be po ni yes bi ba wa loju be ito ta lo to be ti o bi mi ba be so mo le san boga ma laye tadi tadi ko ni la ilaha illallah e ma lo lo awon mo do para se ru aye gbe yin ni kora won sa ru won ni ro san won ni won ni sawo fun won o afa dada baba iya eyin wa pass gbogbo eleyun awon dada kan na awon e ma kokko nu e ko ha to da so ko yin pupo tori bi akoko nu be ba ti fail mi e n gbogbo yoku ko le pass ni ma ko le pass ni be baba professor chida kembe kilo tun wi naam la tura kipto ma yamtalikuhu gairuk allah ma yamtalikuhu gairuk gairuk gbogbo tele mi ba ni ti wo ni ma so ai so yan nbe ayaka allah bo lo se ru ko le bo ni ma to o pon ni ndasi
e fi le e wa die ma wa kini wa di tie mbi o ku sinu in tell me ba ni ti wo ni ma wa die ma wa die o afa yi baba ma anta la tam taliku hu ni ba ti wo ni fatakuna min al hasidin al hakidin allah bon ba tin so ala wasalen bon ba tin so yan lowo lese to lo le wa di wo o si teni keta o da la di o kan ayo ko mbiru re ni kai bal rakib baba sonke afa yi baba ma tam taliku hu anta iti wo ba ni o moju to mojuto tare mojuto tare molo kusi mojuto imolo tiri dada sesi mojuto mojuto ta lo se to se sise mojuto ta lo kala bukuri lo mojuto lo satu sebe e to sonu baba eni oro ba ma so telo mi oba tin to ko won ni joda fun won time re ni ede o fe ri ti ana gona ma se baje mo kai e ja lo lorin wa iti woni afayi wa gairu kala yamtalikuhu elomi osini iyun ni omojuto fatakuna min ashakirin alhamidin allahu akbar owa deni tin dupe folohun araka alayya kai akisa nasu kalban walihalu tariku la ulikulubu araka araka alayya morio simi akisa nasu kalban okan re le simi kuko ore mi won si pe o akisa nasu kalban mo ba wi ni yayi won ni ta gbon pa yin oda ori ko si ni lo si wi do ba ri yin ta ko ni so akisa nasu kalban agba ku tan si lara won afa ni sinu ehn mo ba sun mo to ba fa won mara won wa afa yi won wa to pin pin re ni be ni aba ku olode won so kan mi anakun ele ku ile fun ata ma lu da ke mo wa ran bayi da ke mo wa ran bayi won ba sanu e tan yo so kan mi npa e baba sgba da lo lo san ka bayi ke bayi ke se koran bayi le ke afai o gba yin mo so ki si alo yin so ki alo ten di ni se e mo so fun yin gba fun won lati jo yin na o ten di ni se alo ten di ni o ten di ni eh eh afa ni mo ri o le tan kini yi akisa nasu kaliban le ni to kan re le si mi kuko wali halun ami mi ladi akan tariku la ul kulubu baba po kan re ba le to ba di waju mi yin kiro Habibun anta kulli Habibun anta kulli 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 am aduwun afayi ore la pe oni abota so fun mi ewoni ewoni Habibun anta gbogbo yin te sumo yan te wole si yan la te n tun lo le jerin yan leyin Habibun anta so fun mi na kulli ore la pe oni am aduwun abota fa fi iluka tori se to n se pelu mi Fafi'iluka wo ti wa pelu mi Fafi'iluka temi to nba je kakiri Fafi'iluka aroye mi to n gbe kai laisa ya fu alu habibu ore gidi kan to jele rire ko ni ma se be fun ore yo kan ni ma se bo tin se yi rada da le to nba kai ha iya be tin se mo fi be le e ma fi be le iya e ma fi be le tere ya tolorun je kese bonu be yin le ba le si dada ni bolorun ni olorun je awon ajo kese bo eyan ma se dada kolorun won ma se san e ma tun tiyan se olorun ma tun tiyan se lo insha allah e ma sanu yin olorun ma sanu yin lo e ma keyin olorun ma keyin lo ma sha allah e wa bi wakami awon ka meta kan be tin jule bayi e jule baba e jule opo nbe akoko ore lesan ikana lesan ese meji la ni e ja ko meta wakakan ese meji la ni oje be ni meji la meji la e ja ko meta nbe ka ma lo afayi baba ore lesan ikana lesan ika lesan ore na lesan anything say ka ko fi ka sile eni say ko mi ase lo esake asadori omo kaka nabi naam ore lesan ikana lesan ika lesan ore na lesan anything say ka ko fi ka sile Eni se ko mi ase lo esake azadori omo Papa titi gbe wa le ni joni ore lesan ikana lesan ika lesan ore na lesan Eni ti se ka ko fi ka sile Eni se ko mi ase lo esake azadori omo owo dara iwa na dara Iwa na dara Iwa dara owo na dara Ani ba lo owo ti o si ni wa Kama buredi ba buleda Ani ba ni wa ti o si lowo Ko mu a
obope boya alaye omo ore lesa ikana lesa ikalesa ore na lesa eni ti se ka to fi ka sile eni se re ko baba mo fo esa ke asa dori omo tabati ada ori si meta tare taye otita Igbebo sori ta meta o ti daju aye ota ti da isuyo lebe wa ni suta baba to ba so mo wa lo ti da o te ba ta lenu wa lo lata ile olata ni wa ti tata iya lata ni se tata o ti daju aye ota ti da eni ba ni oku lolohun pa Ore igan e se tan iku sulija lali walikirami eni okuro ila to kedele igboro aso nile wa ale li ma yuridu ni to ba wo luwa lolohun o se bo ba luwa mi adedaninu bo si wo luwa mi abedanu je sulija lali waliki Ali ulama ula dogede la mata wahala si wala gwada ulama ula dogede la mata wahala si wala gwada tabati ada ori si meta ta yi ta yi odita ala igbebo sori ta meta o ti daju aye ota ti ta isuyo lebe wa ni su Uta do ba so mo wa lo ti da o te ba ta lenu wa lo lata ile alata ni wa ti tata iya lata ni si tata o ti daju aye ota ti ta ore lesa ikana lesa ikalesa ore na lesa eni ti se ka ko bi ka sile eni se Aselo esa ke asadori omo eni sere re ko mi aselo esa ke asadori omo owo dara iwa na dara iwa dara owo na dara eni ba lo owo ti o si ni wa kama bure di ba buleda eni ba ni iwa ti o si lowo Komo asi wa komi ase lo bope boya alaye omo bope boya alaye omo bope boya alaye omo ba alu ni ma yuridu e to ba wo lo wa lo lo o se olo wa sin ka so lo wa mi adedaninu olo wa dugbe ko si lo wa mi abedanu je zulija lali waliki Ali ulama ula dogedele mata wahala siwa lagwada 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 Iwa na dara Iwa dara owo na dara Eni ba ni owo ti o si ni wa kama bu e di ba bu le da Eni ba ni iwa ti o si lowo komo asi iwa komi ase lo bope boya alaye omo Allahu akbar Baba wa kabiyesi mo so kale aso kale ama ina mo pe eni wa ka lodo mi beni bi o ba mo fa na ti lodo mi beni ni kabiyesi na ni lodo mi insha allah kin da ti kabiyesi na baba eyin leje masa won logo olohun eyin leje masa won logo olohun tirin wawon ti wawon gogo ta ti eni la toke baba wa gba olofa Izo kunin, izo birin o ni le dunia. Ni le dunia o. E
ẹni bá roku royin tó fẹ́ kọba oko. Tọ́lá ẹ̀kọ́ bá oko. Lálá ìsí tàbí ṣùgbọ́n pẹ̀lú iye mi. Wọ́n rárá wọn ti wá ọwọ́. Ẹyin lẹ́jẹ̀ ẹ máa ṣàwọn logo ọlọ́run. Àlọ́fà ẹyin lẹ́jẹ̀ ẹ máa ṣàwọn logo ọlọ́run. Ẹyin lẹ́jẹ̀ ẹ máa ṣàwọn logo ọlọ́run. Gbogbo tá a ti ẹni látòkè délẹ̀. Ìṣọkùnrin ìṣóbìnrin nílé dúníyá. Ẹni bá roku royin tó fẹ́ kọba oku. Ẹlẹ́yọ roku royin tó fẹ́ kọba oku. Lálá ìsí tàbí ṣùgbọ́n pẹ̀lú iye méjì. Ẹyin lẹ ó jẹ ẹ máa ṣàwọn ológun ọlọ́run. Ẹyin lẹ jẹ́ ẹ máa ṣàwọn ológun ọlọ́run. Bàbá wọ ló fà. Ẹyin lẹ jẹ́ ẹ máa ṣàwọn ológun ọlọ́run. Gbogbo tá a ti ẹni látòkè délẹ̀. Ìṣọkùnrin ìṣóbìnrin nílé dúníyá. Ẹni bá roku royin tó fẹ́ kọba oku. Lálá ìsí tàbí ṣùgbọ́n pẹ̀lú iye méjì. Ẹyin lẹ ó jẹ ẹ máa ṣàwọn ológun ọlọ́run. Ìwọ ló ló ń kà rẹ lọ́gbọ́n ọlọ́run. Ìwọ ló ló ń kà rẹ lọ́gbọ́n ọlọ́run. Ìṣàdúró lórí ayé èlé pé lẹ́yìn. Àládùúwẹ́ lórí ahọ́n èlé pé níkún. Lálá ìsí tàbí ṣùgbọ́n pẹ̀lú iye méjì. Ìwọ ló ló ń kà rẹ lọ́gbọ́n ọlọ́run. Ẹyin lẹ jẹ́ ẹ máa ṣàwọn ológun ọlọ́fà. Ẹyin lẹ jẹ́ ẹ máa ṣàwọn ológun ọlọ́run. Gbogbo tá a ti ẹ̀ ní látòkè délẹ̀. Ìṣọkùnrin ìṣóbìnrin nílé dúníyá. Ẹni bá roku royin tó fẹ́ kọba oku. Lálá ìsí tàbí ṣùgbọ́n pẹ̀lú iye méjì. Ẹyin lẹ ó jẹ ẹ máa ṣàwọn ológun. Èmi ni mo bí wàláyé. Èmi ni mo bí kọ́mọ ẹ lọ bẹ́ẹ̀. Èmi ni mo bí wàláyé. Èmi ni ìyá àdínì gbogbo ọ̀fà. Wọ́n bẹ̀ ní bá dára. Àbí ìṣèyẹrẹ. Ìyá àdínì gbogbo ọ̀fà. Ọjọ́ ti lọ ọmọ mi kọ́. Káyìí. Wàláyé mi. Èmi ni mo bí wàláyé. Èmi ni mo bí kọ́mọ ẹ lọ bẹ́ẹ̀. Èmi ni mo bí wàláyé. Èmi ni mo bí fọ́mọ ẹni bá dára. Àbí ìṣèyẹrẹ ni. Èmi ni mo bí. Ọmọ dáadáa. Èmi ni mo bí. Ọmọ tó ṣe bálé. Èmi ni mo bí. Ọmọ tó ṣe ránṣẹ́. Èmi ni mo bí. Ọmọ tó ṣe múròde. Èmi ni mo bí. Ọmọ tó kàwé. Èmi ni mo bí. Èyí tó kó ewu. Èmi ni mo bí. Èyí tó kọ́ṣẹ́. Èmi ni mo bí. Ọmọ dáadáa. Èmi ni mo bí. Ọmọ tó ní tẹríba. Èmi ni mo bí. Fọ́mọ ẹni bá dára. Àbí ìṣèyẹrẹ ni. Èmi ni mo bí. Ó dáná ọmọ mi kọ́. Wàláyé mi ọmọ. Ọmọ ti ń fàgbo. Ọmọ mi kọ́ o. Wàláyé mi ọmọ rí. Kò lérí kú ọmọ tára yé ṣe pé fún. Ọmọ ti ń fàgbo. Ọmọ ti ń mutí. Ọmọ jàgídíjàgan. Ọmọ ìyàdáyọ̀bẹ. Ọmọ àlètí yìnbọn. Ọmọ ẹgbẹ́ wiri. Ọmọ ti ń dà lérú. Ọmọ ti ń dà lúrú. Ọmọ rédèrèdè. Ọmọ jágbajàgba. Ọmọ kàhùnkàhùn. Olórí bú ọmọ tára yé ṣe èdè fún ọba mi kọ́.